kò yẹ kó rí bẹ́ẹ̀ kí ọba Àkárìgbò of Rẹ́mọ fi ẹ̀pà àti gàárì ṣe gíftì fún Bobrisky ní ọjọ́ ìbí rẹ̀. I wonder o. Bobrisky ló fi ìbínú sọ̀rọ̀ yìí níwájú Idris Abdulkareem ní ìlú Jos, ṣùgbọ́n ìròyìn kúmọkùmọ ló sọ bẹ́ẹ̀ o. ẹ̀kálẹ́ irúnjà afirunṣóni mi àáfàá Rebecca ní orúkọ mi, mínísítà fún àwọn atúrọ̀ tàbí èlùbọ́ gbàù lójú ọ̀tá tó ń wò mí tìkanra tìkanra. Ọọ̀ni of Ifẹ̀ wá sọ pẹ̀lú àṣẹ Odùduwà láti parí ìjà ńlá tí ó wà láàrin Bobrisky àti àwọn ọba Fúlàní ní àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ pé lórúkọ gbogbo lọ́balọ́ba ní ìlú Yorùbá àti ọba Elégùṣì tí ó jẹ́ àkọ́bí Aláàfin Ọ̀yọ́ pé happy birthday to you Idris Ọlámbíwọ̀nnínú aka ìyálọ́jà of gbogbo fashion parade worldwide. Abá ẹ̀yọ́ ìròyìn kúmọkùmọ ni ẹ̀ ń gbọ́. Ẹ ṣé bí ẹ ti ṣe ranjú sílẹ̀ bí àkọ́bí ọ̀pọ̀lọ́ tí ẹ̀ ń gbọ́ ìròyìn kúmọkùmọ náà. tó a kò lè torí àwíjàre kí a tọ ọwọ́ bọ̀ná. Ògúnléjà Wúdẹ̀ ni oníròyìn yín. Iléeṣẹ́ ìròyìn kúmọkùmọ àti bàbá Ìjẹ̀ṣà náà sọ fún ọmọ alálùbáríkà worldwide Bobrisky Ọlámbíwọ̀nnínú Idris pé happy birthday to you, long life and prosperity. tó ìyókù tún di ní ọjọ́ méje. Ilé yín ni kí ẹ máa gbé o. Ẹ lọ sí comment section kí ẹ jẹ́ ká sọ positive comment nípa Bobrisky nítorí pé ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Ẹ ṣé.